mo wá dúpẹ́ ni o mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi ní gúúsù Yewa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun fún àdúrótì ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi ní ìdìbò tó kọjá lọ́jọ́ Sátọ̀dé. Ẹ ṣeun gan-an, mo mọ rírì yín púpọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ọpẹ́ mi pàtàkì lọ́wọ́ ọ̀gá mi, gómìnà mi, ọlọ́lá jùlọ, Ọládipúpọ̀ Ọlátúndé ọmọ Adébútú. Ẹ ṣeun púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó yín, Yèyé Adéníkẹ́ aya Adébútú. Mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ ṣé gan-an. Ẹ ṣé fún àdúrótì yín, àtìlẹ́yìn yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan púpọ̀. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín o. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ igbákejì gómìnà wa, ẹ̀gbọ́n mi pàtàkì, ẹ̀gbọ́n mi tòótọ́, Abdulkabir Adékúnlé Akínládé Chikwe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an fún àtìlẹ́yìn yín nígbà campaign, nígbà ìdìbò àti lẹ́yìn ìdìbò. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Mo wá ń ti ara Alhaji Sùmọ́là Adéwálé. Mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbàgbẹ́ PDP ti gúúsù Yewa. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gan-an o. Mo dúpẹ́, ẹ kú àdúrótì, ẹ kú wàhálà gbogbo gbà. Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀ o. Ẹ ṣé o. Mo wá tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn obìnrin, àwọn ọkùnrin, gbogbo àwọn ọ̀dọ́ ẹgbẹ́ PDP ní gúúsù Yewa. Ẹ ṣé gan ni o. Ọpẹ́ mi ó lọ títí ni mi ò tiẹ̀ lè dúpẹ́ tán. Mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé o. Ẹ̀yin ẹgbẹ́ hairdresser ti gbogbo gúúsù Yewa, aṣerunlóge, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ yín fún àdúrótì, àtìlẹ́yìn, wàhálà yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo ti ara yín kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó wà ní gúúsù Yewa. Mo dúpẹ́ pé ẹ ṣeun o. Mo dúpẹ́. Mo wá tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìsọ̀rí ká ń pè ní base. Ó bẹ̀rẹ̀ láti Ìlaró títí dé Òkè Ọ̀dàn. Ẹ ṣé, mo dúpẹ́ fún àdúrótì yín. Igbó Ajé, gbogbo ìgboro Ìlaró, Igbó Ajé. Ẹ ṣé, ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹni ẹ máa dúró tì mí, ẹ dẹ̀ dúró tì mí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo wá tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí mo mọ̀, tí mò ń wò yìí, tí mi ti ẹ̀ lè dárúkọ yín. Ẹ mọ́ra yín o. Ẹ̀yin náà ẹ ṣé. Mo dúpẹ́ fún ìnáwó yín. Mo dúpẹ́ fún wàhálà yín. Mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí mi títí kí n tó bẹ̀rẹ̀ ìdìbò, ká tó dìbò, nígbà tá tún dìbò, lẹ́yìn tá tún dìbò. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Màá lè sanjọ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ wá gbọ́ o, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ìtínú. Àti lè sọ̀rọ̀ ìtínú nítorí pé gbogbo ibi tí mo wá sọnù sí pátápátá ni wọ́n ti ń bá wa rí báyìí o. Mo sì mọ̀ yìí pé ìgbẹ̀yìn láláyò ta. Bí àṣẹ̀gbádùn wa ní dídùn ní gbẹ̀yìn ewúro, adùn ní máa gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Ẹ ṣé. Fún ẹ̀yin ọmọ ìyá mi elédè kejì, I'm thanking you for tens of thousands of votes you gave to me during the last gubernatorial and House of Assembly election across the Yewa South State constituency. I really appreciate you. From my heart, thank you and God bless you all.